eyin ti won ba bi ni osu June 21 si July 22 je irawo cancer ti o je irawo omi awon ti a bi ni abe irawo yi gbodo farabalẹ daada ki won ma lo isemi aye ti ko ye won osupa ni apase fun irawo yi won ma yi pada ni oko igba bi osupa oro po ninu yen won ma ni igboya pupo won ma nse aseyori ti won o ba so ireti nu ti won o si ka re okan ni bi idojuko won won ma jiyan pupo enu won ki igbeje o dara ki won je onimimo kewu tabi onimo iwe egesi ise okowo dara pupo fun won won feran ki won ma paro owo bi eni paro aso won ni oju anu pupo won se omoluabi ki obirin won sora fun ejo asoju oro po nibe yen eje ki se beyen na inu won ma dun losan sugbon ti ile ba nsubo inu won yo ma bere si ru bi ose won feran omo pupo light blue lo dara gege bi awo to dara fun cancer eyi ni awon ewo irawo cancer oyun sise lewu fun won o le fa oyun iju fun won tabi akoba fun ile omo won ailera won je aisan ile omo ogbe inu ki won sora fun onje olora eyi ni awon ise ti won le yan layo bi karakata opitan oluko awon omo wewe nurse awako oju omi olopo abi oluta ohun to je mo omi Allah ni kolobo ni mimo mo gbagbe lati subscribe sori channel yi Dr. Okike Anabi Kun Fire Kun TV lori YouTube ke de follow me lori Facebook page me at Dr. Okike Anabi Kun Fire Kun Olorun a wa pelu wa o amen.